ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ìjọ́ méjì, ẹ kú ìjọ́ mẹ́ta o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Bọ̀dá akọ̀wé àǹtí ìdílẹ̀kẹ̀ gbogbo yín mo kí o. Ìyá ẹyẹ pariwo mọ́ bọ̀dá, ẹ̀yin náà ẹyẹ pariwo mọ́ ẹwà nǹkan fìdílé tàbí tẹ fìdílé nǹkan kájọ fetúgbéyàwó ọ̀rọ̀. Wọ́n ní ń parí mi yọ dàbí ìtàlí ilé àlè ti yan rí tiẹ̀ kọ́ nìwọ́ yan tiẹ̀ o. Àní ká góńgó sayé o. Àwọn àgbàlagbà pa á lówe wọn ní ẹnìkan kì í rídìí òkun, ẹnìkan kì í rídìí ọ̀sà, ẹnìkan kì í rídìí ọmọ ní gèdègèdè, ṣírí ayé ni. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan kì í rí àṣírí irun orí o, ẹni ọba lóhùn ọ̀rọ̀ àṣírí irun orí ẹ̀jẹ̀ ló fẹ́ rí. Ọba bẹ̀rẹ̀ bí elédùà bí ṣe ń pàṣẹ fún wọn rí tí fi ń wù ò lè rí ẹ̀jẹ̀ lórí. Àṣírí ni. Àṣírí kan ní bẹ lára ìkan náà wá. Tọ́ bá gbé yóò tún wù, tọ́ bá gbé yóò tún wù. Tọ́ bá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ láàárọ̀, bó débẹ̀ lọ́sàn-án àbúrọ̀lẹ́ yóò tún ti yọ padà. Àṣírí ni. Àṣírí yìí ọwọ́ Ọlọ́run ọba ló ti wà. Ìwé ewé yìí ni wọ́n ń pè ní ewé ọmọ ní gèdègèdè. Àṣírí gbogbo wa ò ní tú o, àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé o, àṣírí wa ò ní tú o. Àṣírí ọ̀gẹ̀dẹ̀ kì í tú lójú èpo rẹ̀, àṣírí wa ò ní tú. Àṣírí ìrèké tú lójú èpo rẹ̀, àṣírí wa ò ní tú o. Ewé ọmọ ní gèdègèdè. Ewé yìí ìtàkùn ni ọwọ́ á rí wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí. Tí ọwọ́ rẹ̀ bá ba ewé yìí, tí ọwọ́ rẹ̀ bá ba ewé yìí, lọ́ọ́ kó kúnná lọ́múlọ́mú dáadáa. Dá lọ lóhùn nìkan. Èèpo igi ìjẹ̀bù lọ́ọ́ kó kúnná. Ewé àánú